Muti kon o si ya were. O si wo lo ba bo nbo were lo. Ta n ko brada da e bi se n se e lo. Emi na ba de o le si gate fun ya yi. So san ra ju mayin lo ni. Oku gbogbo eyan ni o je gbe fun le tobi ti e. Nle oro bo. Ah, so fe kan mi lowo ni. Ki lo n fowo ohun se, owo to opo pe, owo yen to ti fi se mi tipe tipe. He. Muti. Igberaga mo ti en bo jagan wo. Ta lo fun olibo ni pe lenu le, o wa so nje di bembe bembe bembe. Iru o si wo nu. Kiri pa so pe ti ladi nbe laye gan, aje ju ateje kun aje. O wa dide de sin nisin, o wa so di won nje. Tan ba mi si on dakun, so yen ta fojo kan yoro tun lo ra wa. Ki lele to gbe lo yi. Ah ah. Lai so fe gbe fe lede. En si wa ti lawyer nja ni si lo ba lawyer ko lo bu won pe ki lo de ton fi ni pe ka mo si gbugbe kokoko. So ko omo le olorogun ni o. Won fi fe to. Eji na fi nsa fun yin ni le teti wa. Eya o, wa mu ti e o. E wa mo gbe yi to ba ti tobi je a mo se nbe pe eleyi lowo so ma pe lowo ni isin awa nru iwo nsanra o wa n fejo sun lawyer to e pe mi nbe ti lawyer so pori buruku lohun to so fun to pase ti gan ba gbase fun gomina yo gboro si house te kun so fun mi to pe mi mo si ki your life wa ti e abira ti oro ko ti obi mo nko ni mo bi ni ta ni o ki lo ja mo ta kin golu ni ta gangan ni wo ninu life ta fi pase fun wa ni abi ewo abi asofi abi arufin wo ni onu gbo se ata sofi an mejeji jo le mi ati e se wo mo ofin ni abi won ko lo wo mo nja toto owo to gbore buru lori ko si nkan iwo na wa ye re ni si bayi na ni owo aso pink o wa gbe be ti red le o wa da bi were awo ko badare to roro le aye re oye mi nkan ti mo nso ni wo te ko san labe ku ta mi to pa bere kan ja mo lowo ni ti ba so pe lo pe o wa efe to sanu aye re saye re ni body ni ko to wa latolu pona to pe e lo na e ni lafia kankan abi se be o no ri buruku o bo ya je pon le wa lona e ba je na lo so da bo se dai o so njonjo ni do gbogbo mi kan o mi ojo na afani ki lo wa se fun mi imo ni ha agbo ti ku yo down ma o se ma te ko jo agbada dadi nkan bo lo wa navy blue yen bo lo gbe si eni suru se bi dadi ti ku ki le tun fe fa so mo se bo ni agbada navy blue to wa bo lo wa mo e mu ti soro so to play me explain.